Allah is our everything, and we do give thanks to Him all the time. As we understand very well, we are nothing but pencil in the hand of Creator. My brothers and sisters, let us affirm the resistance of our Creator in our life, because we are nothing. We do stand to call on Him, and Allah is unreplaceable. Allah is unquestionable. Allah is there for you and I. Let us think about Him all the time. My brothers and sisters, we have to understand very well, Prophet Muhammad came with the word of Allah subhanahu wa ta'ala, and he delivered wholeheartedly. My brothers and sisters, let us think about what Allah says, coupled with what Prophet Muhammad said respectively. Here is the program, Islamic Teaching. Teaching draws what Allah says, coupled with what Prophet Muhammad brought to us. We are to close to Allah. We are to acquaint with Him. We are to move to Allah. And at the same time, Allah is there for you and I. Let us listen to this special program on our wonderful station, Melody 100.7. I remain Haji Kamal Uzama. Let us go for a short break. We ask Allah to make your love last forever. Let's raise our hands and make dua like the Prophet taught us. And with one voice, let's all say, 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 Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khair. Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khair. وقال حبيب الرحمن
أبصرت دربي يا شفيعي يا رسول الله أيها alhamdulilayi rabbil alamin adúpẹ́ fún ọlọ́run ọba tó ní wá ọba tó ní ta ni ọba tó ní gbogbo nǹkan ọba tí gbogbo nǹkan ń pè ọba tí gbogbo ènìyàn ń pè àwa kí ọlọ́run ọba tí ò ṣe pààrọ̀ ọba tó ṣe pé ó ṣe ń tá a fẹ́ òun là á máa sìn tí ò bá tó ṣe ń tá a fẹ́ náà òun là á máa sìn ọlọ́run ó rọrùn fún kó pa wá tì kó rọrùn fáwa kó apọ̀ lọ́n tì tọ́rọ́ba tá à ń sọ yìí kò sẹ́ni tí ó pààrọ̀ rẹ̀ kò sẹ́ni tí ó jìrọ̀ rẹ̀ kò sẹ́ni kankan tó lè ṣiṣẹ́ tí ń ṣe gbogbo ìgbà tí bá ti ń ṣe tó dùn mọ́ wa nú ká máa sọ pé alhamdulilayi gbogbo ìgbà tí bá ti ń ṣe tí ó dùn mọ́ wa nú ká máa sọ pé astaghfirullah alhamdulilayi tọ́rọ́ba tá à ń sọ kò ní ṣàbòsí wa àwa là á máa ṣàbòsí sí ọlọ́run ọba tó wá ní wa mọ́sá àforíjìn wa o ẹlẹ́ṣẹ̀ ní wa àwa là ń ṣàdúà àwa là ń dẹ́ṣẹ̀ wá foríjìn wa kádùá àwa lè gbà ọlọ́run là ń bẹ̀ o àdúpẹ́ fún ọlọ́run ọba tó ní kí àná kó rí bó ti rí àná pa wá lẹ́kùn òní náà ní
ourselves. My brothers and sisters, anytime we are talking about the prayer, as we understand where we are right now, how we are right now, Allah wants us, Allah demands from us to call on Him. As we understand very well, when we are persistently call on Allah, when we are perpetually call on Allah, when we are continuously calling on Allah, we must understand very well, Allah is there for us to give for us our needs, our wants, respectively. But these are the things, everything has to do with the process. Prayer is process. Prayer involves process. Prayer has to do with the steps. Let us get it right. We have to understand Laylatul Qadr, Night of Majesty. Nothing special that we are doing in this special month than prayer. We are praying to Allah. Before prayer, we need to do certain things. As we understand, before you can get something, you need something. Sometimes before you can see someone, you need something. Sometimes before you can achieve something, you need something as well, or you need someone. Something needs to be done before you can acquire something as well. Let us get it right, my brothers and sisters. Before we can engage in prayer, before we can engage in what we call spiritual adventure, my brothers and sisters, where is your faith? Our faith first. Our faith first. Let us stabilize our faith. And how are we going to have strong faith in Allah? We have to purify our mind. We have to purify our mind. My brothers and sisters, we have to stabilize our faith in Allah, because no one can break His monopoly. He has power, and we must believe in Him. We must put our trust in Him, and we must understand that, okay, Allah is ever existing even when everything is perished. Where is your faith in Allah? My brothers and sisters, where is your faith in Allah? Before you can call on Him, you have to stabilize your mind. You have to stabilize your faith. You have to put your trust in Him, because Allah will never reject you. Allah will never reject you. Allah will listen to you. But the time that you are praying, you are aware of the time that you are praying. The time Allah will answer your prayer, you may not know. Someone out there may not know. My brothers and sisters, but you must have it in the back of your mind that Allah will surely answer your prayer with the what? With the aid of your faith. You must have faith in Allah. The time you are praying, I repeat, the time you are praying to Allah, you are aware of the time. You know the time. You are certain of the time you are calling on Him. But the time Allah will answer your prayer, you may not know. Allah will never tell you. But He asks you to call on Him. But Allah will never disappoint you. Even when others, when some people are out there, cancel your appointment, Allah will still appoint you. And at the same time, Allah will never disappoint you. My brothers and sisters, we must put our faith in Him. We must put our faith in Him. After that, my brothers and sisters, you need to be patient. You need to be patient, my brothers and sisters. God is a God of time. Allah knows the best. He knows the best time for you and I. We must understand very well. We can't just do things in such a way that you will now believe that, okay, this is my time. This is not your time. It may not be your time. But when God says, this is your time, it's going to be yours, my brothers and sisters. After your faith, you need to be patient and wait for your time. My brothers and sisters, don't stop to continue struggling. Strive in the cause of Allah. Strive in anything that you are doing. Don't relent. Keeping call on Him. Allah will surely listen to you. Allah is listening to you, and Allah will answer your prayers. My brothers and sisters, here is Laylatul Qadr,
Night of Majesty, my brothers and sisters, call on him. Write letter to him. Allah will read your letter. Allah will read your letters, and Allah will surely reply you. Oh, there must be sound response from Allah. My brothers and sisters, let us establish faith, and we need to be patient. We need to be patient while we are praying, because Allah is here. He knows the best time for us. He knows the best time for us. My brothers and sisters, let us bank on him. Let us rely on him. Allah will surely answer our prayers. العسر يسرا ربنا أعلاك قدرا يا إمام الأنبياء أنت في الوجدان حي أنت للعينين ضي أنت عند الحوض ري أنت هاد وصفي يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك إخواني في الدين محمد، أين نحن في كلام الرحمن؟ في هذا اليوم إخواني في الدين محمد نتكلم على أمر عظيم، كذا نتكلم على شيء كبير بين البشر. وما هو؟ نتكلم على الدعاء. لقد عرفنا جدا قال حبيب الرحمن الدعاء مخ العبادة، وأين نحن عند الدعاء؟ وكان شيء قبل شيء، كان شيء قبل شيء، وعلينا بشيء أو علينا بالأشياء قبل شيء. وأين أنت بشيء قبل شيء؟ إخواني في الدين محمد، ولا عرفت شيئا قبل شيء، وعليك بوجود شيء أو عليك بوجود الأشياء قبل شيء. أين نحن؟ نحتاج إلى استجابة الدعاء، نحتاج إلى هذا، إلى استجابة الدعاء. وأين نحن قبل الدعاء؟ ماذا ستفعل قبل الدعاء؟ وماذا يفعلون قبل الدعاء؟ إخواني في الدين محمد، الدعاء أمر من الله. يقول سبحانه وتعالى ادعوني أستجب لكم، بمعنى الدعاء فرض من الله، الدعاء أمر من الله، الدعاء بانتظار من الناس أو من البشر إلى الله. وأين نحن قبل الدعاء؟ الدعاء أولا بإخلاص القلب. أقول أيضا إخواني في الدين محمد، الدعاء بإخلاص القلب. سبحان الله، بمعنى كما قيل اصلح نفسك وادع الله. سبحان الله، اصلح نفسك وادع الله. إخواني في الدين محمد، وبالهذا وبالإخلاص نتكلم على الإيمان، ثبوت الإيمان، اليقين على الإيمان في الله، بالله، على الله، مع الله. إخواني في الدين محمد، وبعد الإيمان وعلينا بالصبر. لقد عرفنا جدا قال حبيب الرحمن الصبر علاج كل شيء. وأين نحن بالصبر عند الدعاء؟ وأين نحن بالصبر في أثناء الدعاء؟ وقال سبحانه وتعالى في القرآن الكريم ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. إخواني في الدين محمد، وعلينا بالصبر، وعلينا بالإيمان قبل الدعاء،
ونحن في ليالي القدر الحال بمعنى نحتاج إلى ليلة القدر. أين نحن إخواني في الدين محمد؟ ما نحتاج إلى شيء بل نحتاج إلى الدعاء. كن داعيا بالإيمان، كن داعيا بالإيمان. الله مستجاب. أين نحن؟ يا حبيبي فاهدأ يا قلب ورفقا صلي على محمد. السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله يا رسول الله. قلب للحق تعلم. alhamdulillah akira wa káàbọ̀ sí orí ètò tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa kí l'Ọlọ́run sọ, báwo la ṣe lè súnmọ́ Ọlọ́run dáadáa, ká ní ẹ̀kọ́ nípa ẹ̀sìn wa, ọba tó ní wa kò ní pa wá lẹ́kún. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti máa ń sọ nílẹ̀ Yorùbá, wọn á ní ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, báwo la ṣe sin Ọlọ́run, ẹ̀kọ́ kan ní lọ́tọ̀. Báwo la ṣe dúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run, ẹ̀kọ́ kan ní lọ́tọ̀. Báwo la ṣe dúró ti Ọlọ́run, Ọlọ́run ti dúró tì wá, bọ̀ báwo làwọ́ ó ṣe dúró ti Ọlọ́run, Ọlọ́run fìgbà kan fà wálẹ̀. Báwo làwọ́ wà ti dúró tì í, toró pọ̀ nù ẹni tá a súnmọ́ tí ò súnmọ́ ni, ó pọ̀ nù ẹni tá a súnmọ́ tí ò súnmọ́ ni. Bá a ṣe súnmọ́ ẹlòmíì jù bẹ́ẹ̀ lọ, tí ò bá súnmọ́ wa, bí ìgbà tó bá ṣe pa àwà papọ̀ náà ni. Ọlọ́run ti wá pẹ̀lú wa o, báwo làwa náà ṣe wà pẹ̀lú Ọlọ́run. Ètò yìí mọ̀ dá wa lẹ́kọ̀ọ́ dáadáa, ọba tó ní wa kò ní pa wá lẹ́kún. Lágbárin bẹ́ẹ̀, ọmọ ènìyàn tí ń gbọ́ mi, gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo àtọ́lọ́ ń bùkún láwùjọ tá a sì mọ̀ pé Ọlọ́run ṣe fún wa, kì í ṣàwa la ní, Ọlọ́run ló ní tá a lá ní. Ẹ má jẹ́ á gbàgbé o, ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run dáadáa, ká sì náwó wa sójú ọ̀nà tọ́lọ́run, ká náwó wa sójú ọ̀nà tọ́lọ́run. Bá a ṣe ń fẹ̀mí wa sin lọ́hùn, òun náà ni ká tún fara wa sin lọ́hùn, ká sì tún fi owó tọ́lọ́run bá fún wa ká fi sin lọ́hùn dáadáa. Ọba tó ní wa kò ní fi wálẹ̀ o. Èyí tá à ń gbéyàwó lónìí, òun náà ni ntí gbogbo ayé kó sí nínú báyìí, àbí ntó kó gbogbo ayé sínú báyìí, àbí ntí gbogbo àwọn ènìyàn kó sí nínú báyìí. Òun náà ni òru Laylatul Qadr. Gbogbo wa òun náà là ń bẹ lọ́hùn, là ń ṣàdúrà. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, àdúrà ṣíṣe ó lẹ́kọ̀ọ́. Báwo la ṣe ṣàdúrà? Tí wọ́n bá ń ṣàdúrà lọ́wọ́, bí yàn bá bọ́ síbi tí wọ́n ti ń ṣàdúrà, tí yàn bá ṣe àmín, bẹ́ẹ̀ tí ń ṣàdúrà lọ́wọ́ tó bá ṣàdúrà fún yàn, tí yàn bá ṣe àmín, àbí yàn bá dúró bí tí wọ́n ti ń ṣàdúrà, àbí yàn bá tiẹ̀ múra gan pò náà fẹ́ ṣàdúrà fúnra rẹ̀. Ọmọ ènìyàn, báwo la ti ṣàdúrà? Gbogbo nǹkan ló lẹ́kọ̀ọ́ bá àti ṣe o. Àdúrà ṣíṣe, ọmọ ènìyàn tí ń gbọ́ mi, bàbá ṣàdúrà tí ó gbà, ẹ jẹ́ àkọ́kọ́ jẹ́ kọ́kàn wa ó mọ́ná. Ọkàn wa gbọ́dọ̀ mọ́, ọkàn wa gbọ́dọ̀ mọ́. Ọkàn wa gbọ́dọ̀ mọ́. Ayé kan ní tọ́lọ́run ti ń bá wa, tí ànábì ti ń bá wa sọ̀rọ̀, títí ń júwe Ọlọ́run fún wa pé ọba tó kúkú ní wa, ọba tó ní wa kò sí ní tó fẹ́ fàwòrán wa ṣe, ọba tó ní wa kò sí ní tó fẹ́ fowó wa ṣe. Bọ́kàn wa tó bá ti mọ́, tíṣẹ́ ọwọ́ wa bá ti mọ́, ìtọ́lọ́run fẹ́ retí nù, ìtọ́lọ́run retí nù, ìtọ́lọ́run fẹ́ fún wa nù, ìtọ́lọ́run retí látọ̀dọ̀ wa nù. Ẹni tọ́kàn rẹ̀ ò mọ́ tí ń pọba tó mọ́ kò lè rí èsìn o, kò lè rí gbàgbọ́ o, kò lè rí èsìn gbígbàdúrà o. Ẹni tọ́kàn rẹ̀ ò mọ́, kódà bá so èèyàn mọ́ jù bẹ́ẹ̀ lọ, bọ́kàn rẹ̀ ò bá mọ́, ẹni ìdọ̀tí ni níwájú Ọlọ́run. Yíyàn gbélé tó mọ́, tíyàn gbélé tó mọ́, tí wọ́n wá aṣọ tó mọ́, tíyàn jẹ oúnjẹ tó mọ́, tọ́kàn rẹ̀ ò bá mọ́, ẹni ìdọ̀tí ni lọ́dọ̀ Ọlọ́run.
ọkàn wa sì lọ́lọ́run wò. Ànábì sọ fún wa, ànábì ní inna Allaha la yansur ila suwarikum wa amwalikum walakinna Allaha yansur ila qulubikum wa a'malikum. Gẹ́gẹ́ bá ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́, gbogbo wa náà la sì mọ̀ pé ànábì wa ń júwe ọlọ́run fún wa ni. Ẹ jẹ́ àjọ kan wa ó mọ́ná àbá àṣẹ Laylatul Qadri ká ṣe Naharul Qadri náà, gbogbo ẹ̀ ká sọ̀sán Laylatul Qadri, ká sòru Laylatul Qadri jù bẹ́ẹ̀ lọ, kódà ká ṣe dùhà Laylatul Qadri, gbogbo ìyówù abáwù àṣẹ pátá. Ọkàn wa gbọ́dọ̀ mọ́, a sì gbọ́dọ̀ kọ́kàn wa ó mọ̀ yẹn ibo ní ti ń bọ̀, kó kọ́kọ́ mọ́ sọ́ba tó ní wá ná, mọ́ kọ́kọ́ rojọ́ ọlọ́run láì dáná, torí tó bá dí fún ọ lónìí ọlọ́run ló ní ó dí, ó mọ bí ó ti là á lọ́la. Nígbà tí tí ń là á ta lọ rojọ́ ọlọ́run fún, nígbà tó wá rí báyìí mọ́ kọ́kọ́ rojọ́ ọlọ́run láì dá, ní àníyàn ní inú mímọ́ sọ́ba tó ní ọ́, rí ọlọ́run gẹ́gẹ́ bíi pé ọba tó lè sí orí fún ọ ni tí ò ní ṣèkà fún ọ. Ọlọ́run ìṣèkà fẹ́ dà. Lẹ́yìn ìgbà yẹn gbogbo ìdájọ́ tọ́lọ́run bá wá dálé ọ lórí gbàpọ́lọ̀ ni, jọ́ kankan rí ọ mọ́. Lẹ́yìn ìgbà yẹn wá ní ìgbàgbọ́ àti kínú ẹni ó mọ́, méjèèjì ọ̀ràn ń fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ ni. Kárí sí ọlọ́run míì tí kìí ṣàwa lọ́lọ́run ṣe fún, ká sì fi gbàgbọ́ gbé pé òun kọ́ ọlọ́run ni, pé yóò ṣe tèmi náà fèmi náà, òun kọ́ ọlọ́run ni. Ká nígbàgbọ́ bẹ́ẹ̀, ká nígbàgbọ́ bẹ́ẹ̀. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ká nígbàgbọ́ yẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tá a bá wá nígbàgbọ́, á wá ṣe sùúrù tí ó pọ̀, torọ́ ọlọ́run ló ní wá, kì í kánjú. Àwa la fẹ́ gbé ìgbésẹ̀ yẹn lẹ́ẹ̀kan náà, ọlọ́run ò sì dá wa gan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Bàbá ńlá wa Ádámà bó ló ti dá, wọ́n kọ́kọ́ bu yẹ̀pẹ̀ wá, nígbà wọ́n bu yẹ̀pẹ̀ wá wọ́n kó gbogbo ẹ̀jọ́, ọmọ bígbà tí èèyàn bá mọ́lé. Ọlọ́run ló mọ èèyàn, òun ló mọ wá, òun ló mọ̀ wá. Nígbà tó wá mọ wá tán, ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ̀mí sí wa lára. Nígbà tó fẹ̀mí sí wa lára tán, Ádámà ṣẹ̀ṣẹ̀ wá dìde. Ó dáa bó làwa náà ṣe ń bímọ. Nígbà tó Ọlọ́run júwe ọ̀nà míì tí òun tún gbà dá wa nípa ọkùnrin àti obìnrin, àkọ́kọ́ wá yàwó tá a fẹ́ fẹ́. Nígbà tá a bá wá, tá a bá rí, tó bá gbà, tíyàwó tọkọ gbà, tíyàwó gbà, ìdàpọ̀ mímọ́ ó ṣẹlẹ̀, oyún yẹn ó wá wọlé. Tóyún yẹn bá wọlé, níjọ́ tá a lóyún kọ́ là á bí, oṣù 9 ó pé, ìmí ọdún kan, ìmí ọdún 2. Bẹ́ẹ̀ ọmọ yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá dáyé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò míì kó tó di ọmọ, kó tó jọ ọmọ. ọ̀nà bàbá pé ọlọ́run lónìí tí ò bá dáhùn lónìí, kò túmọ̀ sí pé ò ní dáhùn, kò túmọ̀ sí pé ó gbé wa jùlẹ̀. Ọlọ́run ìṣèkà, ìpele ńpele ni, ṣíṣẹ̀ntẹ̀lé ni, ọjọ́ agùn káàkọ́rùn, ọba onísùúrù lọ́lọ́run. Ọlọ́run ìkánjú, àṣetánì ní máa ń kánjú. Nígbà tó Ọlọ́run pàṣẹ fún tán, kò kúkú máa ń tọ́lọ́run ó ṣe, kò kúkú máa ń tọ́lọ́run ó sọ. Nígbà tó Ọlọ́run pàṣẹ fún tán, tó fi wá kánjú wàràwàrà, tó fi wá kúrò nínú ọlá. Àṣé ìkánjú wàràwàrà a máa gbọ́lá lọ́wọ́ èèyàn, a máa tìyàn bọ́nú òṣì. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ẹ jẹ́ á ṣe sùúrù bá a bá ń ṣàdúrà. Àsìkò gbígbàdúrà ni, àsìkò sísàdúrà ní, àsìkò tọ́lọ́run ó gbà kò yẹ nìkan. Àsìkò gbígbà àdúrà lọ́sàn lóru níyàlẹ́ta, a máa gbàdúrà. Àsìkò tọ́lọ́run wàá gbà lọ́wọ́ wa pé mo fàṣẹ sí ẹnìkan ò mọ̀, torí ẹnìkan ò ní pàṣẹ fún. Mo fẹ́ nǹkan báyìí nígbà báyìí, ó lójú èèyàn gan tó sọ fún, tó pàṣẹ fún bí ò ti dáa, tí ò ní yarí mọ́ ọ lọ́wọ́. Ká tó wá sọpọ́ lọ́hùn, ọba tí ń pàṣẹ tàṣẹ kan ọ̀ràn, kò tá tiẹ̀ ní ó pàṣẹ fún. Ọba tí ń pààyàn tí ò sẹ́ni tí ó pa, ọba tí ń múyàn tí ò sẹ́ni tí ó mú, ọba tí ń sòyàn mọ́lẹ̀ tí ò sẹ́ni tí ó tù, ọba tí ń sọ pé dákẹ́ tí ò sẹ́ni tí ó sọ pé máa wí lọ, ọba tí ó sọ yìí pé ní ẹ bò ó tí ò sẹ́ni tí ó sọ pé ẹ túlẹ̀, ọba tí ó sọ pé dá dúró tí ò sẹ́ni tí ó sọ pé máa bá lọ. Ọlọ́run mọ̀ là ń sọ yìí. Ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ dáadáa,
ká dààmú pẹ̀lú iṣẹ́ rẹ̀ àṣẹ ọlọ́run ẹnìkan ò mọ̀gbà tí ó pa ẹnìkan ò mọ bí tí ń pa tó bá pàṣẹ kò sẹ́nìkan kan tí ó sọ̀rọ̀ kẹ́kẹ́ yóò pa má tí ò rò lẹ́nu ni ọmọ ènìyàn tí ń gbọ́ mi ọlọ́run làgbà o. Alhamdulillah akira wa káàbọ̀ sí orí ètò ẹ̀kọ́ ẹ̀sìn ọmọ ènìyàn tí ń gbọ́ mi our regular number tí ẹ lè pè sí our studio line tí ẹ lè pè wá sí 07025 20 10 07 lẹ́ẹ̀kan sí 07025 20 10 07 lẹ́ẹ̀kan sí 070 25 20 10 07 studio line tí ẹ lè pè wá sí nìyẹn ọmọ ènìyàn tí ń gbọ́ mi ọba tí ó ní wá kò ní pa á lẹ́kùn gẹ́gẹ́ bá a ti ń sọ fún wa ẹ gbé ìpolówó ọjà yín wá sórí ìkànnì wa yìí sórí ìkànnì wa yìí pàápàá jùlọ lórí ètò wa yìí gbogbo iléèwé mùsùlùmí gbogbo iléèwé mùsùlùmí tó jẹ́ aládàáni ẹ gbé ìpolówó ọjà yín wá gbogbo èèyàn lẹ́gbẹ́lẹ́gbẹ́ níjọ ẹ gbé ìpolówó ọjà yín wá ọba tó ní wá kò ní pa á lẹ́kùn àlùbáríkà tó pọ̀ ọlọ́run àfi ṣe inú iṣẹ́ wa ọba tó ní wá kò ní dẹ́tùrú máa lọ́wọ́ ọmọ ènìyàn tí ń gbọ́ mi our studio line tí ẹ lè pè wá sí 070 55 07 10 07 lẹ́ẹ̀kan sí 070 55 07 10 07 studio line tí ó wọ́kú ló wà ní 070 55 07 1007 tẹ́ bá pè wá yóò wọlé ọba tó ní wá kò ní pa wá lẹ́kún ọmọ ènìyàn tí ń gbọ́ mi gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ramadan oṣù àánú oṣù ìkẹ́ oṣù ìgẹ̀ tó bá di ìparí mẹ́wàá tó parí oṣù Ramadan oníranran nǹkan ni àwọn ètò tá a máa ṣe ń bẹ̀ ibẹ̀ láti máa ṣe àti máa wọ i'tikaf 10 awakhir Ramadan àmọ́ sọ̀rọ̀ i'tikaf àkọ́fà فعل الثلاث مجرد عند النحاة كما قال إمام السيبوي àkọ́fà i'tikaf okora dúró بمعنى اللزوم اللزوم في هذا في المساجد سبحان الله أقول دولو لا لأجل شيء بقراءة القرآن كذا وبالعبادات وبالأذكار كذا وباتوني واكوني قوالكم ọmọ ènìyàn tí ń gbọ́ mi ọba tó ní wá kò ní dètòrò máa wà lọ́wọ́ insha Allah a lọ kóra dúró sí ilé olúwa insha Allah a sì i'tikaf àbá ti wọlé tí Ramadan bá di mọ́kàndínlógún tó bá ti di mọ́kàndínlógún a kóra dúró sí ilé olúwa sí mọ́sáàsì tá a bá ti ṣe bẹ́ẹ̀ tán ibẹ̀ là wà títí tí a gbàbẹ̀ lọ sí Eid ní a máa ṣe azkar àìròjọ́ ní i'tikaf mọ́sáàsì tí wọ́n bá sì ti ń kí jimá ní ṣẹ̀ríà ìsìlámù tí ní ká kírun jimá má lè bá a bọ́mọ́ wa lọ́wọ́ àìtẹ́ fóònù àtẹ̀fọ́ nínú i'tikaf ká rojọ́ ká máa sọ̀rọ̀ òṣèlú laysa jahizun kó eléyìí ò tọ́ nínú ṣẹ̀ríà ìsìlámù ká lọ síbẹ̀ ká kóra dúró àìsí bàbá mú ìyàwó wa lọ sí i'tikaf ààyè obìnrin ààyè ọkùnrin ò ní papọ̀ a gbọ́dọ̀ fara rora wa nínú i'tikaf bẹ́ẹ̀ ni bí ṣẹ̀ríà ìsìlámù ti là á kalẹ̀ nìyẹn ọba tó ní wá kò ní pa á lẹ́kù ìyàwó àti ìyàwó lè lọ àwọn àtọmọ lè lọ àmọ́ gbogbo tí bá ń jẹ́ hududullahi
àwọn àlọ́ ọlọ́run ká pa mọ́ dáadáa. Ọba tó ní wá kò ní pa àìsí ìjà ní i'tikaf àìjà torí àwọn àyè kan tó ṣe yíbi ní gbogbo àkànsùn náà ni lágbáyà ló kọlù mí lágbáyà ó ti jarun pájò bí ṣe máa hanrun yẹn àgbákò èèyàn ní àìsí bẹ́ẹ̀ a máa fara dà fúnra ara wa ni torí tá a bá ti fi lè kú nílé asáfàrò qat'atun min adhabir rahman ẹ̀yìn bá kú nílé èèyàn bá ti jáde síta bí ṣe ń ṣe ń lé rẹ̀ kò lè ṣe bẹ́ẹ̀ ń ta mọ́ ń tá a fẹ́ a bá pàdé ń ta ká máa fara dà fúnra ara wa ni báyìí tí káfù bá sì máa yàn ládàá bí èèyàn bá lọ sí umrah àbó bá sí hajj kò ní ní lára torí ó ti máa bá àwọn èèyàn oríṣiríṣi náà pàdé ọba tó ní wá kò ní pa ẹlẹ́kùn inú rẹ̀ náà láti máa sọ̀rọ̀ Laylatul Qadr àmọ́ wá Laylatul Qadr tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó pa ìyá wa Aisha lásẹ̀ pé tọ́ kó mọ̀ ní Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni kó mọ̀ wí bẹ́ẹ̀ àti ọmọ náà di ẹbí tó kù títà bá ti yọ zakatu mímọ́ nǹkan a wá ṣínú tán zakatul fitiri a parí àwẹ̀ tán òní wọ́n ní a lọ yọ zaka kì í ṣe káwé tó parí alẹ́ ẹjọ́ tá a parí Ramadan a lè yọ zakatul fitiri ń bẹ̀ àìdájí ìjọ́ tá a fẹ́ lọ kí Eid a lè yọ zakatul fitiri ń bẹ̀ ṣẹ̀ríà Islam sọ fún wa pé oúnjẹ wọn ni a fi yọ oúnjẹ tó bá sì wọ́n nínú ìlú táwọn èèyàn bùkátà sí dáadáa òní wọ́n ní a fi yọ zakatul fitiri a lè fowó sí fẹ́ntà bá gbé fún zakatul fitiri wa ilal fukara wa ilal aghniya wa ilal fukara wa ilal masakin àwọn àfigbábọ̀ àjẹun àwọn tí wọn ní tara ni wọn àwọn wọn ní ayọ zakatul fitiri fún àìsí bí zakatul fitiri àìfi ṣiṣẹ́ àrí mi ẹ lọ wo mo fẹ́ yọ zaka mi fáwọn lágbájá kébí ó mọ̀ lè bá pa wọn kú pa wọn fọ́ pa wọn já àìsí bẹ́ẹ̀ o ẹ dákun torí Ọlọ́run gbogbo ń tá a bá ṣe ẹ̀jẹ̀ á máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba tó ní wá kò ní pa á lẹ́kùn máa regular number tí ẹ lè pè mí sí lẹ́yìn ètò 080 35 13 25 86 àní lè gba ìpè kankan mọ́ 080 35 13 25 86 080 35 13 25 86. I remain your brother in Islam, Haji Kamal Uzama. أقول قولي هذا واستغفر الله لي ولكم جميعا. Praises to Allah, all praises to Allah.